best of His endless grace. CCC Shalom Parish inviting everybody be our special guest. Oh yes! Harvest of His endless grace is the theme of Adult Harvest Thanksgiving Service of Celestial Church of Christ, Shalom Parish, Unit B, Block B 133, Copeland Industrial Estate, Peckham Ride, London, SE15 3SN, where God answer prayer with faith and patience, coming up on 29th October 2017 by 1 p.m. at St. Mary Banqueting Hall, 305 Camberwell, New Road, London South East, OTF. Program of event Wednesday 25th October 7 p.m. to 9 p.m. Revival Thursday 26th October 7 p.m. to 10 p.m. Women Day Friday 27th October 9 p.m. to 2 a.m. Prophet and Prophetess Night at Church Auditorium on Sunday 29th October 1 p.m. is Thanksgiving service. Bazaar sales will follow after service. Most Shepherd Supreme Evangelist Prophet Olusola Oleye JP Olusola is the minister in charge and will be hosting everybody. For enquiries, call 07958477 or 07904333720. Jesus is Lord. Dáadáa náà làbá yín mo kí gbogbo wa pátápátá lórúkọ Ọlọ́run wípé ẹ káàsán ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá wà nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa iléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò nílùú London ìyẹn ní United Kingdom níbẹ̀ náà ni mo ti ń kí yín wípé ẹ kú dédé àsìkò yìí ẹ kú ojúmọ́ ẹ kú iṣẹ́ ìní lágbára Ọlọ́run gbogbo apáta òun náà láàrèrè jẹ́ o àtìpamọ́wọ́ owó àtàjèrè ọjà òun náà ni mo fi ń kí gbogbo wa pátápátá ẹ kú lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin èèyàn wa ẹ rí wípé ní àrà ọ̀tọ̀ náà ni torí wípé lọ́tùnlọ́tùn báyìí náà lọ́jọ́ yọ lọ́tùnlọ́tùn báyìí náà lòrùn ràn lọ́tùnlọ́tùn báyìí òun náà la máa ń mú ètò wá fún yín lóríṣiríṣi àkànṣe ètò special program náà lélẹ́yìí ìwọ lọ́bàá náà ni ẹja mi gbé àwọn bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè àwọn ẹni Ọlọ́run tí Ọlọ́run ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àwọn náà ni mo mú wá fún wa lónìí lórí ètò wípé kí wọ́n wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run àti ìdí pàtàkì tá a fi gbé wọn wá sí orí ètò lẹ́ni níléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò níbẹ̀ náà ni mo ti ń kí yín àwọn bàbá wa wòlíì Ọlọ́run wòlíì ńlá tí mo gbé wá lẹ́ni tí a bá ti wọ ọwọ́ ọ̀tún mi bí yìí ẹ sì rí àwọn bàbá wa níkàlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n tí Ọlọ́run gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí gbogbo ayé tí wọ́n sì mọ̀ wọ́n jákèjádò ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé àwọn bàbá wa náà ni wọ́n wà níkàlẹ̀ yìí àwọn bàbá wa nínú Olúwa Superior Evangelist Prophet Olúṣọlá JP láti ìjọ CCC Shalom Parish ìyẹn ní ìlú London ní Peckham níbẹ̀ náà ní ilé ìjọsìn wọn wà àwọn bàbá wa náà ni mo gbé wá lónìí sí orí ètò yìí tó jẹ́ wípé wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa wọ́n sì gba àdúrà fún àwọn ènìyàn tí mo sì nígbàgbọ́ wípé lórúkọ Jésù gbogbo òkè ìṣòro wa pátá ni ó di pẹ̀tẹ́lẹ̀ lẹ́ni bàbá wa nínú Olúwa ẹ bá mi kí àwọn èèyàn wa nínú ilé ẹ bá mi kí àwọn èèyàn wa wípé wọn kú lé. ẹ kú lé o lọ́mọdé lágbà lóko nílé mo dúpẹ́ fún Ọlọ́run tó fún mi ní àǹfààní láti wá ṣe ètò yìí mo dẹ̀ dúpẹ́ lórí ìyá wa àti gbogbo ẹ̀yin náà tí ẹ máa gbọ́ mi lénìí kí Ọlọ́run alágbára ó sọ̀kalẹ̀ kó fún wa létí ìgbọ́ àtàyàn gbà sí kí ọ̀nà ńlá fún gbogbo wa ká lójú ṣẹlẹ̀ ayé wa o ẹ ṣé ìyá mi. ẹ ṣé wẹ káàbọ̀ sà àwọn bàbá wa àwọn náà ni wọ́n wà níkàlẹ̀ ń bí yìí bàbá wa mo ti ń gbèrò pé ìkórè wa ó ti ń bọ̀ lọ́nà báyìí mo mọ̀ pé ó ní jẹ́ nǹkan pàtàkì náà tá a fi wà níbí náà lénìí tí mo mọ̀ pé gbogbo àwọn ènìyàn náà ni wọ́n sì gbọ́ tí wọ́n sì bàbá ẹ má bá mi wo àwọn èèyàn wa nítorí wọ́n wò yín o àwọn èèyàn wa wọ́n wò yín nínú ilé àwọn bàbá wa náà ni wọ́n
wọ́n wà níbí yìí tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run wọ́n á gbàdúrà fáwọn ènìyàn àmọ́ ìkórè ọdún kélòó ni a fẹ́ ṣe yìí bàbá mi. a ti wà tó jọ́ mẹ́ta náà tẹ́bí nǹkan bí ogún mẹ́ẹ̀ẹ́dógún sẹ́yìn a dẹ̀ dúpẹ́ lọ́lọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti jẹ́ alábàápín láti máa ṣe ìkórè ní ọdọọdún. ọdún kélòó la fẹ́ ṣe yìí. ọdún kẹẹ̀ẹ́dógún. ọdún kẹẹ̀ẹ́dógún ṣẹ́yìn náà ti rí i pé ọjọ́ tí ń bọ̀ ó ti pẹ́ tí bàbá wa tí wọ́n ti wà ní inú iṣẹ́ ìránṣẹ́ láti bí ọdún mẹ́ẹ̀ẹ́dógún ni Olúwa ti gbọ́wọ́ yín gbé ìjọ Ọlọ́run kalẹ̀. bẹ́ẹ̀ni. àmọ́ tí a bá ní ká fojú inú wò ó tí mi ìbá ní yájú bàbá mi tí a bá ní ká wò ó lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà ń bẹ̀ kó tó di wípé bóyá ẹ ti ẹ̀ gbé ìjọ Ọlọ́run kalẹ̀. ẹ ṣeun mo ti wà bẹ́ẹ̀ tó 20 ọdún àti méjì. 22 years. 22 years ọ̀pọ̀lọpọ̀ ló máa mọ̀ mí láti North London Parish kó tó di pé mo kú níbẹ̀ kí n tó wá sí bẹ̀rẹ̀ sí ṣe tèmi ní gbogbo oríṣiríṣi ọ̀nà ni a ti máa ń rí àwọn ènìyàn a dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run pé wọ́n wá inú dẹ̀ dùn ayọ̀ wa kún kí Olúwa tó sọ pé ká bẹ̀rẹ̀ ìjọ. láti ìgbà tẹ̀sí sí gbéjọ yìí kalẹ̀ náà Olúwa ń dábìrà fáwọn èèyàn tí àwọn èèyàn wá ń jẹ́rìí síṣẹ́ Ọlọ́run tó ń jẹ́rìí ságbára Ọlọ́run àbí bẹ́ẹ̀ kọ́ bàbá mi. bẹ́ẹ̀ ni ìyá mi bẹ́ẹ̀ ni. ìkórè tọdún yìí tá a wá fẹ́ ṣe yìí ẹ ò ní ẹ pè àkọlé ẹ̀ ní endless grace pé oore ọ̀fẹ́ tí ò ní òpin. tí ò ní òpin. nínú ìkórè yìí àwọn èèyàn wa tí wọ́n wà níjọ́ náà kí ni nǹkan tí wọ́n bá lọ́jọ́ yẹn gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tó tiẹ̀ ti wà nílẹ̀ yìí torí mo mọ̀ pé látẹ̀ní ìlọ́gẹ̀ mi kan ti ń jẹ oore ọ̀fẹ́ yìí àwọn fún àwọn èèyàn wa tí wọ́n wà láti ilé kí ni àwọn nǹkan tí wọ́n rí níjọ́ náà kémi mọ́ fẹnu mi sọ́kọ́ mọ́ ni ìyá Ìbàdàn ní sọ́mu fẹ́ kẹ́ bá ṣàlàyé fáwọn èèyàn wa láti ilé. bẹ́ẹ̀ ni ìyá mi ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ ló wà fún ẹni tó wà ní Kristi níwọ̀n ìgbà tí a bá ti ní àwọn oore ọ̀fẹ́ wọ̀nyí a ó rí pé àwọn nǹkan míì á bẹ̀rẹ̀ sí yọrí sí rere àwọn nǹkan tí ò ṣe déédéé á bẹ̀rẹ̀ sí ṣe déédéé fún wa ẹni tó bá ti wà pẹ̀lú Ọlọ́run kò ní bẹ̀rù ó láṣẹ pé àkọlé ìkórè ní oore ọ̀fẹ́ tí ò lópin endless grace ni endless grace tẹ̀ wà nígbà gbogbo tí a bá ní ìgbàgbọ́ wípé níwọ̀n ìgbà tí mo ń rìn pẹ̀lú Ọlọ́run ọkàn mi á balẹ̀ nígbà tí ẹ bá wá sí àjọ̀dún yìí ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ nǹkan tí ẹ fẹ́ lè máa rí gbà ń bẹ̀ pàápàá jọ nípa àdúrà gbígbà àti iṣẹ́ ìránṣẹ́ àti ìfọ̀kànbalẹ̀ nínú ilé gbogbo tó lè máa já ẹ láyà a fẹ́ fi hàn yín pé ní ọjọ́ yìí ó gba oore ọ̀fẹ́ tó jẹ́ pé ìwọ gan mọ̀ pé Ọlọ́run bẹ Ọlọ́run á sì dúró tì ọ́ ní gbogbo ọ̀nà tó jẹ́ pé kò ní bẹ̀rù kankan mọ́ nínú ìjọ lásán oore ọ̀fẹ́ gan làwa náà ń lò oore ọ̀fẹ́ la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ìlọsíwájú dẹ̀ ń bá ìjọ rẹ̀ àti àwọn ọmọ ìjọ òun náà la sọ pé àkọlé máa bò yí mọ́ra nínú ìjọ nìkan kó má dàbẹ́ ni pé à ń da jẹ ẹ jẹ́ ká gbé oore ọ̀fẹ́ fún àwọn ará àta náà kí àwọn náà lè wo ọ̀nà náà tí àwọn náà fi ń jẹ oore ọ̀fẹ́ inú ìjọ káwọn náà lè jà lábàá pé oore ọ̀fẹ́ yìí òun ni mo ṣe wá bí gangan. òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yìí lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa ìránṣẹ́ Ọlọ́run wòlíì ńlá wòlíì èèyàn Ọlọ́run ni wọ́n tí Ọlọ́run tó ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu torí pé oore ọ̀fẹ́ yìí ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé tí wọ́n bá ní kọ́kàn gbé sínú ìjọ nìkan ká má dàbí aládàájẹ torí wípé a gbọ́dọ̀ fọ oore ọ̀fẹ́ yìí síta káwọn èèyàn náà jẹ́ ń bẹ̀ torí ẹ̀ náà la ṣe ń pe gbogbo ẹ̀yin bàbá gbogbo ẹ̀yin ìyá wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà wípé kẹ́yìn náà wá sínú ìkórè 2017 yìí tí a pe àkórí ẹ̀ ní oore ọ̀fẹ́ tí ò lópin oore ọ̀fẹ́ tí ẹ pé téèyàn bá kókó èèyàn ò lè kó tán wípé kí gbogbo wa pátákáwá náà wá ní ọjọ́ yìí níbo ni ìkórè yìí níbo ni ó ti wáyé bàbá wa. ìkórè máa wáyé ní St. Mary Hall banqueting hall ní Camberwell Green lẹ́gbẹ̀ẹ́ bus garage ibẹ̀ náà láti ṣe ìkórè lọ́dún tó kọjá tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì wá tí wọ́n sì mú oríire lọ lé wọ́n dẹ̀ mú àṣeyọrí sí rere ibẹ̀ náà láti máa ṣe ìkórè yìí lọ́tẹ̀ yìí mo dẹ̀ mọ̀ pé tí ẹ̀yin bá wá lọ́tẹ̀ yìí oore ọ̀fẹ́ olópin yìí máa jẹ́ ti yín ní agbára Ọlọ́run. àmín bí dédé aago mélòó ni ìkórè ó bẹ̀rẹ̀. nǹkan bí ọwọ́ aago kan ọ̀sán la máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run
kọ́lọ́ má kọ ìlérí. agogo ọ̀sán òun náà ni ìkórè ó bẹ̀rẹ̀ òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa àwọn wòlíì wa ìránṣẹ́ ọlọ́run àwọn bàbá wa nínú olúwa superior evangelist prophet olúṣọlá jp tí ìjọ ccc shalom parish àwọn náà ni wọ́n wà níkàlẹ̀ àwọn náà lẹ́ ń wò live and direct tẹ̀ ń gbóhùn wọn yìí orí ọ̀fẹ́ ọlọ́run pọ̀ ìmísí ọlọ́run ó pọ̀ gan-an ni débi wípé àwọn bàbá wa gan táwọn gan bá ní káwọn bẹ̀rẹ̀ sí ní mọ́ sọ ilẹ̀ aṣú ilẹ̀ amọ́ àmọ́ bàbá mi látìgbà àti ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí ǹjẹ́ ẹ ti ẹ̀ lè fìgbà kan wò wípé wípé olúwa ó bá ti ẹ̀ jẹ́ kí n rọra máa ṣiṣẹ́ mi kí ni mo wá dédé lè jẹ́ àti ẹ̀rí àwọn àdójúkọ kankan tẹ́ pé tẹkàn tẹ̀lé mẹ́nubà ní ṣókíṣókí torí pé wọ́n ní iṣẹ́ olúwa kì í ṣe nǹkan tí yóò kàn sọ pé òun jí láàárọ̀ lọ́ba kí báyìí mọ́lẹ̀ pé iṣẹ́ olúwa yá ẹ bá mi ṣàlàyé fáwọn èèyàn. ẹ ṣe mo dúpẹ́ ìyá mi a kò lè ṣàmárìn ká má fẹsẹ̀ kọ orí kì í sì wà lọ́rùn kò má mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn nǹkan mìíràn àdédé ṣẹlẹ̀ tí a fẹ́ sú ènìyàn pé ṣé lóòótọ́ ọlọ́run pè òun ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìránṣẹ́ àti ìpè àti ikọ̀ àwọn oníwòye torí pé bí nǹkan ti ṣẹlẹ̀ tó yìí àwọn oore ọ̀fẹ́ kan mi wà tọ́lọ́ tún máa tún fi di tó jẹ́ pé a máa gbàgbé tó ṣẹlẹ̀ yẹn a tún máa sọ fún wa pé kí là ń bẹ̀rù fún ṣe bí òun ló ń pè wá ìpè yẹn làwọn wá dúró tì tí ò jẹ́ káwa fara lé àwọn ìṣẹ̀lẹ̀ bí àwọn nǹkan mi àwọn àdánwò kéékèèké tó lè bá onígbàgbọ́ tó máa fi yẹra nínú iṣẹ́ mi tí a bá yẹra nínú iṣẹ́ ìpẹ́rẹ́ a ó rí pé àwọn nǹkan mi àtúburú ju kọ́tà rí lọ ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gbé àgọ́ ọlọ́run wọ̀ tó sì gbàgbọ́ ọkàn á máa balẹ̀ kò ní sí ìṣòro tó máa jọ lójú kò rẹ̀ sí ìtò máa yà lẹ́nu. gbèsè èèyàn bá ti ní ìpè yẹn lótìtọ́ àti lódodo ìjì yẹn lè wá àmọ́ tó bá dé ìpè àkáǹtà ẹ̀. ìpè àkáǹtà ẹ̀ á mú dúró ṣinṣin torí láìsí àdánwò á lè lo àlùyọ á dẹ̀ lè lo àlùyọ oríṣiríṣi rẹ̀ ṣùgbọ́n tá a bá rí àdánwò yìí ó mú wa dónú gbàgbọ́ ìgbàgbọ́ ìyẹn ni ó fi jẹ́ kí ìgbàgbọ́ wa dúró nu olúwa wípé olúwa ìpè sí wa o ìpè ló dẹ̀ fún wa ṣe ìpè ló ràn wá lọ́wọ́ a sì rí ìyọ́nú ọlọ́run bẹ̀ ògo ló sì fi ara hàn ayé wa lórí ọmọ lórí aya nínú ilé gbogbo ẹ̀ yọrí sí lórí iṣẹ́ ọkàn ń balẹ̀ torí pé àmọ̀ kan lọ́run ń pè wá ni. ẹ ṣeun bàbá mi àwọn bàbá wa náà lè ti ń gbọ́ látẹnu wọn yìí àwọn èèyàn wọn ti wà lórí láyìn tí mo ti ẹ̀tí rí tó ti ń ṣíà ẹ̀ tó ti mo fẹ́ kẹ́ bá mi fún àwọn èèyàn tó ń wò wá àtàwọn tí wọ́n ń ṣíà fídíò yìí fún àǹfààní àwọn tí wọ́n ń wò wá tó ń bá wa ṣíà fídíò yìí ẹ bá mi fún wọn ní àdúrà bàbá wa. Jehovah mímọ́ Jésù Kristi mímọ́ Michael mímọ́ mímọ́ olúwa ọlọ́run alágbára kábíyèsí adúpẹ́ lọ́wọ́ rẹ fún òní torí o ṣe ọjọ́ òní ní ọjọ́ ayọ̀ ńlá àti ọjọ́ ìlọsíwájú tí ìjọ Celestial Church of Christ Shalom Parish tó wà ní Peckham adẹ̀dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ fún àwọn ìyá wa tí wọ́n gbà wá láàyè láti wá ṣiṣẹ́ ìránṣẹ́ yìí Olúwa gbọ́ ọpẹ́ wa àmín mo dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àti ẹ̀yin tẹ́ ń wò mí lọ́lọ́ yìí nítorí pé ọ̀pọ̀ ló mọ̀ mí ọ̀pọ̀ ni ò sì mọ̀ mí ṣùgbọ́n wọ́n gbúrò mi ọ̀pọ̀ láti fi ara sílẹ̀ fún ìgbà pípẹ́ ṣùgbọ́n ìdàpọ̀ ti Kristi ṣì wà láàrin yín ìmọ́lẹ̀ sì ń jọba jẹ́ mo tọrọ ní wákàtí ọ̀wọ̀ ẹ̀ lórúkọ Jésù Kristi wá dá ọmọ rẹ̀ lù Ọlọ́run àmín bàbá rí ikú tó ti ń yọ àwọn àyànfẹ́ lẹ́nu tàbí tó ń dá ọ láàmú ní orúkọ Jésù Kristi olùbá mi mú kó lé ní àmín ẹ̀mọ́ Ọlọ́run mo tọrọ fún ìdásí ẹ̀mí pàápàá jùlọ lórí àwọn èèyàn tó ń wò mí lórí àwọn ọmọdé àbí àgbà àwọn bàbá wa àti àwọn ìyá wa ẹ sọ̀kalẹ̀ kẹ́ bá mi dúró tì wọ́n jẹ́ kọjọ́ wọn dalẹ̀ ọmọ òní kú wọn lọ́wọ́ ẹni sìnkú ọmọ ẹ láyọ̀ ẹni rakósí ọmọ ẹni tọrọ òsàrẹ ọmọ ẹ ti bẹ̀rẹ̀ ní dáadáa báyìí èmi náà lẹ́ ń wòye o ọkàn yẹn máa balẹ̀ ni ẹ máa rí tajé ṣe ìlú yìí ò ní ní wá lára o àjọ kéré kò dédé Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù ẹ ṣeun bàbá wa Olúwa máa ṣàgbára dọ̀tún ẹ bá wa ṣíà fídíò yìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá nínú ilé ẹ bá wa ṣíà ẹ bá wa pín ẹ invite àwọn ọ̀rẹ́ yín wípé káwọn náà wá jorí ọ̀fẹ́ yìí torí pé àwọn bàbá wa tó wà níkàlẹ̀ ìwọ́lé Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run gbẹnu wọn tó ń fi àṣẹ sí àbẹ́ tó sì ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àwọn náà ni wọ́n wà lórí ètò tí mo gbé wá lọ́sàn-án yìí ẹ̀yin náà ẹ pé ará àti ọ̀rẹ́ ẹ pé àwọn ọ̀rẹ́ yín pé káwọn náà wá kan wá gborí ọ̀fẹ́
àti àdúrà lẹ́nu ẹni àmì òróró rẹ̀. Àwọn bàbá wa superior evangelist prophet Olúṣọlá JP àwọn náà ni wọ́n wà níkàlẹ̀ láti ìjọ CCC Shalom Parish. Ìkórè ti ọdún yìí ti ìjọ CCC Shalom Parish yóò wáyé ní on the 29th of October 29 Sunday tó parí oṣù yìí ní náà ni ó wáyé ìyẹn ní St Mary Banqueting Hall 305 Camberwell New Road London SC5 OTF níbẹ̀ náà ni ó ti wáyé ìyẹn ní on the 29 oṣù tá a wà yìí. A ní àwọn ìsọjí ọjọ́ mẹ́ta ní ọjọ́ Wednesday on the 25th of October ìsọjí àgbà yanu níbi tí àwọn ènìyàn ti máa rí ìtúsílẹ̀ àti ìdáǹdè ní inú ìjọ wa ìyẹn ní 133 Copeland Road ní Peckham níbẹ̀ ni yóò ti wáyé. Àwọn ìsọjí ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí bàbá wa ní ọjọ́ Wednesday, Thursday and Friday òní ìsọjí. Àmọ́ ọjọ́ Friday ni ìṣòro prophet and prophetess night àbí ìṣòro prophet and prophetess night bàbá kí ni ó ṣẹlẹ̀ níjọ́ náà láti ọjọ́ Wednesday kan tí ìsọjí yẹn ó ti bẹ̀rẹ̀. Ọjọ́ Wednesday ni ọjọ́ àánú revival bẹ̀rẹ̀ à ń pè ní ọjọ́ àánú gidi nítorí ẹni tó bá fẹ́ rí oore ọ̀fẹ́ Ọlọ́run ó gbọ́dọ̀ rí àánú gbà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn èèyàn máa wá láti wá sọ̀rọ̀ Ọlọ́run láti wá fún wa ní revival láti wá ṣiṣẹ́ ìyanu ìsọjí gidi ìsọjí àgbàyanu tí ọkàn yẹn á fi balẹ̀ tẹ́yìn náà mọ̀ pé ìyanu ti ṣẹlẹ̀. Ní ọjọ́ Thursday ni àwọn ẹgbẹ́ obìnrin rere àwọn ìyá wa wọ́n ń bọ̀ lọ́jọ́ yìí wọ́n láìsí ìyá wa náà lè wà á fún àwọn ìyá wa ní ọ̀wọ̀ lọ́jọ́ yìí ẹ jọ̀ọ́ tọ́ wọn ní tàgbà tó lé tó kó ń fẹ́ kẹ́ wá jọ́sìn lọ́jọ́ yìí kẹ́ wá gbárùgẹ àwọn màmá wa kí Ọlọ́run Olódùmarè kó wà pẹ̀lú gbogbo wa Ọlọ́run má fi àjẹ́ wa káwọn ìyá wa pẹ́ fún wa károjúráyè ìyẹn ní ọjọ́ Friday tí ṣe ọjọ́ kẹta òun gan-an ní ọjọ́ àwọn wòlíì ọjọ́ ńlá ní ọjọ́ yìí o ọjọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run àwọn èèyàn àwọn pastors àwọn wòlíì ńláńlá àwọn ìgbìmọ̀ ńláńlá tó máa jókòó láti gbárùkù ṣe ọ̀rọ̀ Ọlọ́run láti ṣe ìsọjí a máa sọ di ṣóòrù gidigidi kí Ọlọ́run ẹ̀ kó ràn wá lọ́wọ́. Ọjọ́ ìní ọjọ́ ìtúsílẹ̀ omi wà èso wà tá a máa fi ṣẹ́ yìí nígbà agbára ṣọ́ ẹ̀rí ìṣípayà Ọlọ́run ẹ̀rí àmì ẹ̀yin wòlíì ẹ wá ẹ̀yin tẹ aríran alálà mo fẹ́ kẹ́ wá fi agbára kún agbára ní ọjọ́ yìí torí agbára àgbàyanu Ọlọ́run wòlíì lẹ́mọ̀ àwọn wòlíì ló dẹ̀ túbọ̀ ṣiṣẹ́ yìí ìwọ náà wá tọ́ agbára Ọlọ́run wò oore ọ̀fẹ́ ni ó dẹ̀ lágbára púpọ̀ fún ọkàn tó bá gbàgbọ́ tó dẹ̀ ń sìn lótìtọ́ àti òdodo níwọ̀n ìgbà tí ẹ bá dẹ̀ wá báyẹn ẹ wà á rí agbára kún agbára ẹ rí mọ́lẹ̀ kún mọ́lẹ̀ gbogbo wọ́tá láì ṣe bárabàrà kò ní ṣe bárabàrà mọ́ wọ́n ń gbí tán òun ò lè jíṣẹ́ ọjọ́ ìwà jíṣẹ́ ayọ̀ náà ọkàn á lè balẹ̀ lọ́jọ́ yìí kí a tó wá ṣe èyí tí ṣọpẹ́ gangan ní ọjọ́ Sunday Olúwa wà pẹ̀lú wa. Àmín. Ọjọ́ Wednesday yìí aago mélòó ni ìsọjí yìí? Aago 7 ni sí aago 9. Ọjọ́ Thursday náà bákan náà. Ọjọ́ Thursday bákan náà ṣùgbọ́n ọjọ́ Thursday lè pẹ́ díẹ̀ torí kan bí àwọn màmá wa gbọ́dọ̀ fún wọn ní ọwọ́ àwọn ìyá ni wọ́n á lọ bí iṣẹ́ wọn á dé a gbọ́dọ̀ fún wọn ní ọwọ́ torí a gbọ́dọ̀ fún wọn ní ọwọ́ tó yẹ wọ́n kó lè yẹ àwa náà káwa náà lè pẹ̀lẹ́ kẹlẹ̀ gùn lẹ́mìí. Ọjọ́ Friday tó wá jẹ́ ṣòru yìí aago mélòó lòun ó bẹ̀rẹ̀? Ó máa bẹ̀rẹ̀ látago 7 títí dago 12 ni o ọjọ́ ńlá lọ́jọ́ yìí o ọjọ́ kìí ṣe ọjọ́ kékeré o ìgbà tó lọ́wọ́ bá tó fi ẹ̀mí darí ni torí àwọn èèyàn á lọ sínú ẹ̀mí Ọlọ́run bá wa sọ̀rọ̀ gbogbo ìṣe láti bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ ẹ̀ láti ṣe ètùtù ẹ̀ kọ́lọ́dún ẹ̀ kó ràn wá lọ́wọ́ kọ́lọ́run ẹ̀ náà lọ́wọ́ gbogbo ọkàn tó máa wá lọ́jọ́ yìí mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn mímọ́ àti àyà funfun kẹ́ ẹ wá fi sin Ọlọ́run ní ọjọ́ yìí ọjọ́ ìtúsílẹ̀ gidi ni o alẹ́ òní rí rábárábá mọ́ wàá máa rí ìran tó dára ìran ìjìnlẹ̀ aláìjìnlẹ̀ àsọtẹ́lẹ̀ rere ni tá a gbẹnu àwọn wòlíì àgbàsọ àwọn bíi bàbá pásítọ̀ fada SBD Ọ̀ṣọ́fà gbogbo àwọn ọmọ iná ìpàṣẹ làwọn náà tọ̀ oore ọ̀fẹ́ ìlànà ẹ̀ lò lẹ́nìí ìwọ náà wàá gbọ́ oore ọ̀fẹ́ tiẹ̀ kó lè bọ̀ kalẹ̀ àdúrà wa gbà o. Àmín. Àwọn bàbá wa tí wọ́n wà ní ilé agbára ní stúdíò wa níbí yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wọn àwọn náà ni bàbá wa superior evangelist prophet Olúṣọlá JP láti ìjọ CCC Shalom Parish ìkórè ọdún 15 years anniversary Thanksgiving service tó máa wáyé ní on the 29th of October
2017 òun náà ni wọ́n ń pe gbogbo wa wípé ká wá darapọ̀ láti wá gba oore ọ̀fẹ́ tí wọ́n pe àkórí rẹ̀ ní endless grace, oore ọ̀fẹ́ tí ò lópin. Bàbá mi, ìjọ ṣeéṣe kéèyàn ní oore ọ̀fẹ́, kéèyàn kàn rí oore ọ̀fẹ́ gbà láì ṣe pé bóyá èèyàn bá súnmọ́ Ọlọ́run àbí èèyàn ti ẹ̀tọ́ nípasẹ̀ Ọlọ́run, tó ṣeéṣe kéèyàn rí oore ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni oore ọ̀fẹ́ wà fún wa. Inú ìwé Sáàmù tí a máa wo Psalm 84 verse 11, ó sọ àkọwé ọ̀rọ̀ pé kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ìmọ̀, bí kò ṣe nípa àṣeyọrísire àti ìrìn déédéé pẹ̀lú Ọlọ́run. Ẹni tó gbé Ọlọ́run wọ̀ ó gbọ́dọ̀ ní oore ọ̀fẹ́ yìí. Ẹni tó rìn déédéé pẹ̀lú ẹ̀ á ní oore ọ̀fẹ́ gidi, tó jẹ́ pé gbogbo tó bá ń ṣe gangan á máa yà lẹ́nu. Bó bá òun ṣe ṣe léè tó fi rí báyìí, nítorí pé ó ṣe déédéé, ó fi ara sí ọ̀dọ̀ Ọlọ́run, ó dẹ̀ ṣe tó tọ́ níwájú Ọlọ́run. Níwọ̀n ọgbà yìí lórí ọ̀fẹ́ yà wá máa bọ̀ pé ìwọ gan á ní fọkànbalẹ̀, kò ní sí tó máa yà ẹ́ lẹ́nu tàbí tó máa dẹ́rù bá ẹ́. Mo fẹ́ ká lọ sínú ìwé orin Dáfídì 84. Ẹ jọ̀wọ́ ẹ fún mi ní àyè díẹ̀. Orin Dáfídì 84. Àwọn bàbá wa wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá lórí àkòrí tí wọ́n pe àkòrí ìkórè tọdún yìí, ìyẹn endless grace yìí. Àwọn bàbá wa wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tán bá wa sọ̀rọ̀ Ọlọ́run tán, àá wá ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin èèyàn wa láti gba àdúrà pé ẹ bá fẹ́ kí bàbá gbàdúrà fún yín, tí wọ́n sì nígbàgbọ́ wípé gbogbo ohun tí ẹ bá béèrè fún pátápátá gbogbo ẹ̀ náà ni Ọlọ́run yóò sì gbà. Àwọn bàbá wa wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tán bá wa sọ̀rọ̀ Ọlọ́run tán, àá wá ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin èèyàn ará ilé láti pè wọlé fún àdúrà láti ẹnu àwọn bàbá wa ìránṣẹ́ Ọlọ́run wa. Ẹ ṣeun ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ń lọ sínú ìwé orin Dáfídì tó wà ní 84 verse 11. Ó ní nítorí pé Olúwa ní oòrùn àti asà, Olúwa yóò fún yín ní oore ọ̀fẹ́ àti ògo. Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tó ń rìn déédéé. Kò sí ohunkóhun tó máa fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó ń rìn déédéé. Ẹni tó bá rìn déédéé ó ní oore ọ̀fẹ́. Kò sí tó lè fà sẹ́yìn, kò sí tó máa ṣẹ̀rù bá. Tí ẹ bá ń ṣe àwọn ẹ rí pé ẹ̀yin kan máa wọ pé báwo ni gbogbo ẹ̀ ṣe yọrí sí rere. Nítorí ó sọ Dáfídì, ó ní nítorí pé Olúwa ní Ọlọ́run oòrùn àti asà wa, òun ló fún wa ní oore ọ̀fẹ́ àti ògo. Oore ọ̀fẹ́ àti ògo, kò dẹ̀ sún rere tó máa fà sẹ́yìn fún àwọn tó rìn déédéé. Bẹ́ẹ̀ náà ni ìwé òwe ẹjọ́ ẹ má ní mo gbà yín lásìkò. Bàbá wa tẹ̀síwájú. Ìwé òwe orí kẹta ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìnlélọ́gbọ̀n 34. Ìwé òwe orí kẹta ẹsẹ̀ kẹrìnlélọ́gbọ̀n. Ó sọ̀rọ̀ nípa àwọn ìṣírí tí a ti rí nípa ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí. Èyí tó sọ fún wa pé nítòótọ́ ó ṣe ẹ̀yà fún àwọn ẹlẹ́yà, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Hallelujah, hallelujah. Ọ̀rọ̀ òwe lágbára púpọ̀. Ó ní nítòótọ́ ó ṣe ẹ̀yà fún àwọn ẹlẹ́yà, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Tí wọ́n bá nírẹ̀lẹ̀ tó ní ìmọ̀, tó ní ìmísí Ọlọ́run, wá rí pé oore ọ̀fẹ́ máa bá ẹ gbé. Ìmọ́lẹ̀ yẹn á máa jọba. Oore ọ̀fẹ́ yìí kò dẹ̀ wá lópin o. Gbogbo nǹkan tó ṣe dáradára ni, ọkàn yẹn á sì balẹ̀. Nínú ibi tí ó wá ṣe pàtàkì jùlọ, nítorí ọ̀fẹ́ ni pé ó fún wa ní àwọn ìkìlọ̀ gidi. Tó nígbà tí àwọn oore ọ̀fẹ́ bá bẹ̀rẹ̀ sí wọlé, tí ọkàn yẹn bá balẹ̀ tó ń rìn déédéé, àwọn ìkìlọ̀ míì wà tó ṣe pàtàkì tí ò yẹ kí ọmọ onígbàgbọ́ ṣe. Ìwọ tó ti rí oore ọ̀fẹ́, tó ti rí mọ́lẹ̀, tó ti rí ògo, nígbà ọgbà tó bá rìn déédéé ní àwọn wọ̀nyí. Ṣùgbọ́n tí àṣìṣe bá wà, ẹ jẹ́ ká lọ wọnúwe Hébérù orí 12. Hébérù orí 12 14 to 15 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 15. Ìwé Hébérù orí 12. Torí àìṣedéédé wa ló mú wa kọsẹ̀, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ìwé Hébérù orí 12 láti ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 15. Ẹ̀gbọ́n tó wí báyìí. Ó ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn gbogbo àti ìwà mímọ́, láìsí èyí kò sí ẹni tí ò rí Olúwa. Ìpẹ̀lú ni ẹ máa kíyèsára kí ẹni tó má bàa kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run. Hallelujah. Hallelujah. Kí gbòǹgbò ìkorò kan kí ó má bàa hù sókè,
kí ó sì yọ ilẹ̀nu. Ọ̀pọ̀lọpọ̀ ni a ti fi pa yìí di àìmọ́. Hallelujah. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa torí gbà tí èmi náà ń wo ọ̀rọ̀ yìí nígbà tí mo jókòó tí wọ́n sì ka mo rí pé àwọn ọ̀rọ̀ Ọlọ́run ní agbára púpọ̀. Àwọn yìí ni Paul kọ sí àwọn ará Hébérù nípa tí ó gba oore ọ̀fẹ́ Kristi sínú ayé rẹ̀. Ó sì ń ṣe ìkìlọ̀ náà pé nǹkan wọ̀nyí lè dá wàhálà sílẹ̀ ṣùgbọ́n ẹ gbọ́ ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́ láìsí èyí ni kò sẹ́ni tí ò rí Ọlọ́run. Ní àkótán ẹ máa kíyèsára kẹ́ni tó má ṣe kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run kí gbogbo ìkorò kan kí wọ́n bá wù sókè mọ́ kí wọ́n má bá yọ ẹlẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ni a ti fi pa rẹ̀ ṣe àìmọ́. Nígbà tó bá ní oore ọ̀fẹ́ wàá rò pé wọn ló ní gbogbo ẹ̀ tán wàá bẹ̀ sí rìn wàá bẹ̀ sí ṣe tó wù ẹ́ nígbà ní Ọlọ́run máa wù ẹ́ á máa fún ẹ ní ìkìlọ̀ ṣùgbọ́n tí a bá kíyè sára a ò ní ṣubú ara a ò ní ṣubú ẹ̀mí. Àlàáfíà fún yín. Àmín. Tó ọ̀rọ̀ Ọlọ́run náà ni àwọn bàbá wa ni wọ́n ti bá wa sọ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run endless grace òun náà ni wọ́n pè é. Àmọ́ kó tó di wípé màá ṣí ojú òpó sílẹ̀ ẹ jẹ́ kí n sáré gbé ìkéde jíngù ìkórè wa kí n tún sáré nà síta. Oh yes, harvest of his endless grace. CCC Shalom Paris inviting everybody be our special guest. Adult harvest Thanksgiving. Harvest of his endless grace. CCC Shalom Paris inviting everybody be our special guest. Oh yes, harvest of his endless grace is the theme of Adult Harvest Thanksgiving service of Celestial Church of Christ, Shalom Parish, Unit B, Block B 133, Copeland Industrial Estate, Peckham Ride, London, SE15 3SN, where God answer prayer with faith and patience. Coming up on 29th October 2017 by 1 p.m. at St. Mary Banqueting Hall, 305 Camberwell, New Road, London South East, OTF. Program of event Wednesday 25th October 7 p.m. to 9 p.m. Revival Thursday 26th October 7 p.m. to 10 p.m. Women Day Friday 27th October 9 p.m. to 2 a.m. Prophet and Prophetess Night at Church Auditorium on Sunday 29th October 1 p.m. is Thanksgiving service. Bazaar sales will follow after service. Most Shepherd Supreme Evangelist Prophet Olusola Oleye JP Olusola is the minister in charge and will be hosting everybody. For enquiries, call 0795-8477-350 or 07904333720. Jesus is Lord. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá iléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò níbẹ̀ náà la wà yìí. Ẹ lè máa gbọ́ wa lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com, lórí Tuning Radio ẹ lè máa gbọ́ wa lórí Tuning, ẹ search fún ìbílẹ̀ rédíò ẹ máa gbọ́ wa níbẹ̀. Àwọn bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀ ìwòlíì Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n láti ìjọ CCC Shalom Parish. Àwọn bàbá wa Superior Evangelist Prophet Olúṣọlá JP, àwọn náà ni olùṣọ́ àgùntàn ìjọ CCC Shalom Parish. Ìkórè tọdún yìí òun náà ni à ń pe gbogbo wa sí, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà onílé àti àlejò, wípé kẹ́yìn náà wá kẹwàá jórí ọ̀fẹ́ nínú ti ìkórè ti ọdún yìí tí ó wáyé ní on the 29th of October 2017. Ní ìkórè ọdún yìí ó ti wáyé ìkórè ọdún mẹ́ẹ̀ẹ́dógún 15 years anniversary Thanksgiving service. Níbẹ̀ náà láti ń pe gbogbo wa wípé káwa náà wá jórí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ má jẹ́ ká jókòó sílé, ẹ má jẹ́ ká máa wò wípé tí n bá wà níbi tí mo wà yìí lórí ọ̀fẹ́ wà bẹ́yìn ò bá lọ bá Ọlọ́run ó ṣeé ṣe kéèyàn má rí orí ọ̀fẹ́ ẹ̀ gbà. Àmọ́ kí orí ọ̀fẹ́ yìí kó má bàa dúró nínú ìjọ wa nìkan la ṣe ní pé tó àwọn bàbá wa ṣe ní káwọn fi síta pé kí gbogbo àwọn èèyàn náà rè ká wá jẹ orí ọ̀fẹ́ nínú orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìkórè ọdún yìí yóò wáyé ní St. Mary Banqueting Hall, 305 Camberwell New Road, London SC5 OTF. Níbẹ̀ náà ni ó ti wáyé aago kan ọ̀sán. Òun náà ni ìkórè ó bẹ̀rẹ̀ níbi tá ti fi jó àti ayọ̀ tá ti fi dúpẹ́ fún Olúwa, níbi tá ti fi jó ayọ̀ ìdùnnú tá fi gba oore ọ̀fẹ́ lọ́wọ́ Olúwa. Ẹ má jẹ́ kó ròyìn ẹ̀fẹ́ yìí náà, ẹ jẹ́ kí gbogbo wa ká wá, gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi ni, Mùsùlùmí ni wá ni, gbogbo wa pátápátá Kérúbù ni, Sẹ̀lẹ́ ni, CAC ni, Rìdíìmù, gbogbo bí kíbi tá àyọjẹ́ káwa náà wá, Ọlọ́run kan náà lájọ́ sìn, kájọ wá jórí ọ̀fẹ́ nínú ìkórè ti ọdún yìí. Ní
ní ọjọ́ Wednesday on the 25 ó ní ìsọjí àgbà àyánu ni ó wáyé ìyẹn nínú ìjọ wa CCC Shalom Parish 133 Copeland Road níbẹ̀ ni ó sì wáyé aago 7 sí aago 9 alẹ́ òun náà ni ìsọjí yìí ni ó wáyé ní ọjọ́ Thursday on the 26th of October ní Women's Day ọjọ́ àwọn ìyá àwọn obìnrin rere ni wọ́n fi ìpàdé tí wọ́n fi ìpàdé sí aago 7 títí di aago 10 alẹ́ ẹ jẹ́ ká wá náà wá gbogbo àwa obìnrin rere gbogbo àwa àránṣẹ́ Ọlọ́run lóbìnrin ẹ jẹ́ ká wá síbi ìsọjí yìí ní ọjọ́ Thursday on the 26th aago 7 sí aago 10 alẹ́ náà ni ó bẹ̀rẹ̀ ọjọ́ Friday gangan wá ní ìsọjí ìṣòru ẹni tó bá débẹ̀ òun náà ni ó lè ròyìn ẹni tí ò bá wá kọ́dà ẹ má jẹ́ kán ròyìn ẹ̀ fún yín ìsọjí ìṣòro àgbàyà lórí tí Olúwa ó ti máa já ìdè tí ó ti máa tú ìdè tí Olúwa ó ti máa sọ agbára dọ̀tun pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin lóbìnrin òun la pè ní prophet and prophetess night gbogbo àwa aríran alálàá òun gbóhùn ni mo sùn mo rí fìrí gbogbo wa pátápátá ẹ jẹ́ ká wá níjọ́ náà níbi táwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti fi ẹ̀mí dọ́gba pẹ̀lú wa láti bá wa pàdé gbogbo àwa tó jẹ́ wípé bá a bá sùn ní bóyá alálàá jí àrántí mọ́ àbí àti ẹ̀rí ìrànlá wa wò wípé mo kàn rí báyìí ẹ jẹ́ ká wá níjọ́ náà níbi tí Olúwa tí ó ti tún jígí ẹ̀mí wa fò tí Olúwa tí ó ti tún ẹ̀mí wa tí ó tún ti sọ di ọ̀tun ẹ jẹ́ ká wá ní ọjọ́ Friday yìí ní on the 27th of October aago 9 títí di aago 2 òun náà ni ìṣòro yóò wáyé prophet and prophetess night ni nínú ìjọ wa CCC Shalom Parish 133 Copeland Road kó tó wá di ọjọ́ Sunday ìyẹn gan ni D-Day gangan ọjọ́ ìkórè gangan níbi tí a ti máa jó táṣọ àdúrà wọ́n sì máa fẹ́ lẹ́lẹ́lẹ́ báyìí àwọn àbá sì wọṣọ àdúrà tó yẹ pàṣọ ara náà láwọ̀ tí gèlè wa tí ó dúró gẹ́gẹ́gẹ́ ìyẹn ní ọjọ́ Sunday on the 29th of October òun náà ni ìkórè gangan ní ọjọ́ Sunday aago kan òun náà ni àjọ̀dún ìkórè wa yóò bẹ̀rẹ̀ ìyẹn ní St Mary Banqueting Hall 305 Camberwell New Road London SC5 OTF níbẹ̀ náà ni yóò ti wáyé ní ọjọ́ náà lẹ́yìn ìgbà yẹn nígbà tá a bá parí ìkórè tán bàṣà wà tẹ̀lé Ọlọ́run o níbi táwọn èèyàn ti máa ra àwọn iṣẹ́ táwọn bàbá wa tí wọ́n ti wà nú ẹ̀ tí wọ́n ti gbàdúrà sí tó yẹ pé tẹ́yìn náà bá mú un délé báyìí yóò mọ̀ ṣiṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu bàṣà òun náà ni ó tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ má jẹ́ kán ròyìn ẹ̀ fún agbogbo yín pátápátá náà ni à ń pè sínú ìkórè ọdún 15 ti ọdún yìí màá ṣí ojú òpó sílẹ̀ báyìí fún ẹ̀yin èèyàn nílé tí ẹ fẹ́ káwọn bàbá wa kí wọ́n gbàdúrà fún yín tàbí ẹ sì fẹ́ kí àwọn bàbá wa abẹ́yìn fẹ́ àdúrà màá ṣí ojú òpó sílẹ̀ báyìí láti pè wọlé fún àdúrà láti ẹnu àwọn bàbá wa ìránṣẹ́ Ọlọ́run wòlíì ńlá tí Ọlọ́run ọba mi ti ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu endless grace orí ọ̀fẹ́ tí ò ní òpin rárá òun náà ni ti ìkórè tọdún yìí ojú òpó wa tẹ́ ẹ lè pè sí náà ni 074 59 35 3799 074 59 35 3799 òun náà ni a lè pè sí àwa tá a wà ní UK àwa tá a wà ní Europe àbí tá a wà ní Nàìjíríà a lè pè sórí WhatsApp wa tàbí ká pè sórí fóònù wa ìyẹn +44 74 59 35 3799 òun náà ni a lè pè sí +44 74 59 35 3799 òun náà ni a lè pè sí báwa náà bá fẹ́ kí àwọn bàbá wa kan gbàdúrà fún wa tàbá fẹ́ àdúrà ẹ lè pè wọlé ojú òpó wa ó ti wà ní ṣíṣí báyìí tí àwọn bàbá wa tí wọ́n fi àdúrà ràn wá lọ́wọ́ táwa náà bá fẹ́ àdúrà àbí ohun kan tó jẹ̀dẹ́ pé ó ń já wa láyà tó ń bà wá lẹ́rù tàbí ń táwa rò pé tó ó kù díẹ̀ káàtó táwa náà fẹ́ àdúrà látẹnu àwọn bàbá wa ojú òpó wa ó ti wà ní ṣíṣí báyìí láti pè wọlé kí àwa náà ká gba àdúrà lẹ́nu àwọn bàbá wa wòlíì Ọlọ́run náà ni wọ́n wà níkàlẹ̀ báyìí ojú òpó wa ó wà ní ṣíṣí láti pè wọlé ẹ jẹ́ kí n sáré gbé orin bàbá kí n tún sáré gbé sókè díẹ̀ náà. mo ní báwo ni wọ́n ṣe ṣe yìí sí mẹ́mọ́ lọ́ba mi ràn mọ́ o. mo gbójú
gbójúlé ọ mẹ́mọ́ túbọ̀ ìṣàmọ́ o. mo gbọ́kànlé ọ mi mọ̀ tó bá wọn bọ̀ fámọ́. dákúndàbọ̀ ọlọ́run jàre o. mo gbẹ́kẹ̀lé ọ. mo gbẹ́kẹ̀lé ọ. 07459353799 náà lẹ lè pè sí 07459353799 òun náà la lè pè sí àwa tá wà ní UK àwa tá wà ní Europe àbí láti Nàìjíríà ni a bá fẹ́ pè sórí WhatsApp wa +447459353799 òun náà ni a lè pè sí. 0796172. Hello ìbílẹ̀ rédíò ẹni tó wà lójú òpó. Hello ẹ káàsán ẹni tó ń bẹ lójú òpó. Hello ẹ káàsán o. Ẹ káàsán máa o. Yes sir, yes ma. Ẹ kú ètò. Olúwa ló ń tó àwọn bàbá wa wọ́n wà níkàlẹ̀. Mo fẹ́ kí àwọn dáàdì wa nínú Olúwa ni o. Àwọn náà ń gbọ́ dádì wọ́n ń kí yín ẹ bá ń kí wọn. Dáàdì ẹ káàsán o. Ẹ káàsán. Àjà ìwọ mi wọnú ló sí i o. Ìyá mi ẹ kújọ́ mẹ́ta. Ẹ kú iṣẹ́ Olúwa dáàdì. Olúwa ń ṣiṣẹ́ o. Àwọn Olúwa túbọ̀ máa gbàgbára jọ. àmì o àmì ẹ ṣé Ọlọ́run ràn yín lọ́wọ́ ojú òní àmì o ẹ ṣé mo dúpẹ́ ọkàn yín á balẹ̀ inú yín á dùn ẹ jẹ́ thank you very much I really appreciate that ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ẹ jẹ́ á gbàdúrà. Thank you very much. Thank you so much. For your support, for your love, for your prayer. Oh, thank you. Àdúrà yín á sì máa gbà. Mi ò ní wá yín tí o. Ilé yín á rójú ọ̀nà yín á ráyè. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rí ọ̀nà àbáyọ. A ti bá bọ̀ ọjọ́ ti pẹ́ ìyá wọnú Ọlọ́run yóò fi yín lọ́kàn balẹ̀. Ìyọ́nà Ọlọ́run yóò máa bá yín gbé ìránṣẹ́ Ọlọ́run ẹ̀yin náà ń ṣe. Ẹ wá gbé alárugẹ ní ọjọ́ Friday. Ẹ wá dábìrà fún Ọlọ́run gidi mo mọ̀ pé ẹ máa wá torí mo mọ̀ yín wòlíì ńlá ni yín àgbà wòlíì lẹ́yìn náà ẹ jọ̀wọ́ ẹ wá ran àwọn èèyàn náà lọ́wọ́ kẹ́ fi ìtọ́ka sí agbára Ọlọ́run ní ọjọ́ náà Olúwa yóò jẹ́ kó ṣe é ṣe fún wa o ẹ̀mí á sì gùn lágbára Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ God bless. Ẹ ṣé gan ni àdúpẹ́ ẹ ṣé máa o yes ma bye ma. Ojú òpó ó wà ní ṣíṣí fún àdúrà táwa náà bá fẹ́ kí àwọn bàbá wa kí wọ́n fi àdúrà ràn wá lọ́wọ́ gbogbo tó wù káwa mọ́ tó máa já kó ń já wa láyà àwa wojú Olúwa fún ọmọ ni iṣẹ́ ni ìwé ìgbélú ẹlòmíì ó tiẹ̀ ti rore ẹ̀pin dádì ẹlòmíì àti rore ẹ̀pin wípé ṣòun wá lè rọ́nà àbáyọ ọmọ báyìí ẹlòmíì àwọn wípé ǹjọ́ òun tiẹ̀ lè rí kí ló dé táwọn èèyàn tiẹ̀ fi mọ́ ronú bẹ́ẹ̀ tẹ́bí tí ṣòro bá dáwọ́ pé ṣáwọn lè rọ́nà àbáyọ mọ́. nítorí àìní ìgbàgbọ́ nu Kristi ó yí ọ̀pọ̀lọpọ̀ alẹ́ nu àwọn àdánwò kéékèèké wọ̀nyí tó bá ṣẹlẹ̀ fún ìgbà díẹ̀ ni wọ́n Paul jẹ́ ká mọ̀ wípé àwọn àdánwò yìí wọ́n wá wọ́n sì máa lọ ni ohun tí ẹ rí òun lẹ́ ń sọ ohun tí ẹ rí pọ̀ ju tẹ ẹ rí lọ níwọ̀n ìgbà tẹ́ bá dẹ̀ dúró ṣinṣin pẹ̀lú ìgbàgbọ́ ẹ ó rí pé gbogbo àwọn ọ̀nà abẹ́ sí là ẹ̀yẹ rí ọkàn yẹn balẹ̀ kò sí tó ṣòro fún Ọlọ́run ní ẹ bá ní ìmọ́lẹ̀ tí ẹ ti rìn déédéé torí kíyèsára ló wí fún wa ó sọ ní ká kíyèsára tí a bá ti ní orí ọ̀fẹ́ wọ̀nyí a máa rí pé gbogbo tí a bá béèrè a kàn máa wá bẹ́ẹ̀ lóòótọ́ a kò lè ṣàmárì àwọn àdánwò ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìdúróṣinṣin ìgbàgbọ́ ó máa ràn wá lọ́wọ́ a sì lálùyọ ọkàn wa dẹ̀ balẹ̀. àmín ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé ẹ̀yin tí ẹ̀ ń wò wá gbogbo àwọn èèyàn tán tí ẹ̀ ń fi kọ́mẹ̀ǹtì ránṣẹ́ kódà ilẹ̀kùn Táíwò Adéwálé mixer akínyín àwọn náà wọ́n kí àwọn bàbá wa Dàpọ̀ Olúdèyí àwọn náà ń kí yín Dàpọ̀ Olúdèyí wọ́n ní Pastor Ṣọlá ẹ ṣeun bàbá wa Azeez Abíọ́lá ìyá wa Mary Àmọ̀wó Àjàyí àwọn náà wọ́n kí wa Crown Adéoyè àwọn náà wọ́n kí àwọn bàbá wa fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò àwọn bàbá wa nínú Olúwa ìránṣẹ́ Ọlọ́run àwọn náà ni wọ́n bẹ ní orí ètò tá a gbé wá lẹ́nìí wípé tó kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́yìn náà lè rí wọn
Harvest Thanksgiving. Harvest of His endless grace. CCC Shalom Paris inviting everybody to be our special guest. Oh yes! Harvest of His endless grace is the theme of Adult Harvest Thanksgiving service of Celestial Church of Christ, Shalom Parish, Unit B, Block B 133, Copeland Industrial Estate, Peckham Ride, London, SE15 3SN, where God answer prayer with faith and patience. Coming up on 29th October 2017 by 1 p.m. at St. Mary Banqueting Hall, 305 Camberwell, New Road, London South East, OTF. Program of event Wednesday 25th October 7 p.m. to 9 p.m. Revival Thursday 26th October 7 p.m. to 10 p.m. Women Day Friday 27th October 9 p.m. to 2 a.m. Prophet and Prophetess Night at Church Auditorium on Sunday 29th October 1 p.m. is Thanksgiving service. Bazaar sales will follow after service. Most Shepherd Supreme Evangelist Prophet Olusola Oleye JP Olusola is the minister in charge and will be hosting everybody. For enquiries, call 0795-8477-350 or 07904333720. Jesus is Lord. ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá lé bàbá wa fún àǹfààní àwọn tó jẹ́ wípé ọ̀nà wọn jìyà mọ́ tí wọ́n ń bẹ ní tí wọ́n ń bẹ lórí ètò tí wọ́n ń wò wá. Mo fẹ́ kí ẹ bá mi gbàdúrà fún gbogbo àwọn tó orí kọ̀ọ̀kan tí wọ́n ń wò wá nínú ilé torí pé àwọn náà ni wọ́n bá wa wọ́n ń ṣíà ẹ̀ ní bọ́n ṣe ń ṣíà ẹ̀ náà ni wọ́n ń kọ́mẹ̀ntì tán wò. Mo fẹ́ kí ẹ bá mi gbàdúrà fún atọ́kùnrin àtobìnrin lọ́mọdé àgbà pé gbogbo àwọn tí wọ́n ń bẹ ní orí ètò ẹ bá mi fún wọn ní àdúrà. ẹ ṣe òyà mi Jehovah mímọ́ Jésù Kristi mímọ́ Michael mímọ́ mímọ́ Olúwa Ọlọ́run alágbára àpáta ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ kábíyèsí adúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí oore ọ̀fẹ́ rẹ la fi ń yọ̀ oore ọ̀fẹ́ rẹ la fi ń ṣe ohun gbogbo a fi ògo fún ọ lẹ́nu olùgbọ́ ọpẹ́ wa àmín. kò bá sí oore ọ̀fẹ́ rẹ ní àwọn àbá ti kú àbá ti ṣubú ṣùgbọ́n ní wákàtí ọ̀la ń fi oore ọ̀fẹ́ gbàdúrà fún àwọn àyànfẹ́ rẹ tí wọ́n ń gbọ́ wa ní àkókò ìtọ́sí wò wá nínú afẹ́fẹ́ ọ̀run sì kò gbọ́ ọpẹ́ wa bákan àmín. ìjà wa tọrọ tabarí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó lè máa dènà àwọn àdúrà àwọn àyànfẹ́ wọ̀nyí tàbí tó lè máa mú ìyà jẹ wọ́n àbí tó lè máa dẹ́rù bà wọ́n Olúwa bá ẹ̀ka ẹ̀ṣẹ̀ kúrò àmín. Olúwa bá ẹ̀ka ẹ̀ṣẹ̀ kúrò àmín. kó sì yà wọ́n sí mímọ́ àtọrọ fún ẹnikẹ́ni tí ayé ń ṣẹ̀rù bà àbí tí ayé ń yọ lẹ́nu Olúwa jẹ́ kó gba ìtúsílẹ̀ lórí orúkọ Jésù Kristi gbogbo nǹkan tó lè máa ṣẹ̀rù bà yín tàbí tó lè máa já yín láyà mo pàṣẹ lórúkọ ti Jésù Kristi Násárẹ́tì ẹ bọ́ sínú ayọ̀ yín látòrí lọ ẹ má bọ́ sínú ìjayà mọ́ ẹ má bọ́ sínú ẹ̀rù mọ́ àbárẹ̀ kẹta bá ń dà láàmú tàbí tó ń ronú pé báwo lọ̀rọ̀ wọn ó ṣe rí báyìí ọba tó ń tu ẹ̀dá lára ni ọ wá bá mi tù wọ́n lára Jósẹ́fù wà lọ́gbẹ́ wọn jọ́nà kó mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀ ṣùgbọ́n ó ti lálẹ́ ìṣáájú ṣùgbọ́n kó mọ̀ bó ṣe máa rìnrìn àjò náà sì yọrí sí rere pẹ̀lú agbára tí a ṣe Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tí ayé ń jẹ bí ẹni jẹ́ṣu gbogbo ẹnikẹ́ni tí ayé ń dà láàmú wákàtí Olúwa yọ wọ́n jáde nínú ìṣẹ́ gbé àwọn ọmọ rẹ̀ wọ́n lọ́rùn fún ọ ní ìtura ọkàn yẹn á balẹ̀ mo pè é sí àjọ̀dún lẹ́ẹ̀kan sí tí ń ṣe àjọ̀dún èyí tí ń ṣe oore ọ̀fẹ́ tí ò lópin oore ọ̀fẹ́ ńlá ni lórúkọ fún ọ láǹfààní láti wá sí àjọ̀dún náà kí wọ́n bá gba ìtúsílẹ̀ kọ́ gbórí ọ̀fẹ́ yìí kọ́kàn yín balẹ̀ wọ́n gbàdúrà fún ọmọ yín kúra kó dá ọmọ náà sí ẹni gbọ́mọ sí ẹni tọ́náwó sáré ọmọ ẹni rakóso ọmọ yín àwọn ọmọ náà ayọ̀ wá yan ọjọ́ ìmọ́lẹ̀ Ọlọ́run máa bá yín gbé ilé tó tutù kò ní túká ọba tó fi ìmọ́lẹ̀ bóra bí aṣọ orí ayé òfin mọ́lẹ̀ rògbà yín ká bí aṣọ ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí akéré oko délé o ànítàjò gbé sájò pẹ̀lú ògùn ọ̀nà àwọn àyàn wá yanjú yóò sì dára fún wa ọjọ́ wa sì dalẹ̀ àní ṣàárẹ̀ o àní ṣàìsàn Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù ẹ ṣeun gan ni bàbá wa ìkórè ọdún yìí òun là ń pe gbogbo wa sí ìkórè ọdún kẹẹ̀ẹ́dógún tí Ọlọ́run tó ti gbé ìjọ rẹ̀ kalẹ̀ látọwọ́ àwọn bàbá wa òun náà ni à ń pè wá sí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà wípé ẹ̀yin náà wá ẹ darapọ̀ mọ́ wa kẹ́ ẹ wá jẹ orí ọ̀fẹ́ tí kò lábàwọ̀n tí kò lópin èyí tí ó wáyé ní on the 29th of October 2017 ọdún tá a wà yìí ìyẹn ní St. Mary Banqueting Hall
305 Camberwell New Road London SC5 OTF. Òun náà ni à ń pè gbogbo wa sí wípé ká darapọ̀ mọ́ wa nínú ìkórè ti ọdún yìí. Endless Grace náà ni wọ́n pè àkórí ẹ̀, Endless Grace, orí ọ̀fẹ́ tí kò lópin. Àwọn ìsọjí ọjọ́ mẹ́ta náà sì wà kó tó di ọjọ́ ìkórè. Ọjọ́ Wednesday on the 25 òun náà ni ìsọjí àgbàyanu revival wa láti aago 7 títí di aago 9 alẹ́, ìyẹn nínú ìjọ wa gangan ní 133 Copeland Road. Níbẹ̀ ni ó ti wáyé. Gbogbo yín pátá náà là ń pè pé kẹwàá. Jésù ń gbàlà, Jésù ń wòsàn, Ọlọ́run sì ń ṣe bíi tàtijọ́, táwa náà bá sìn ín bíi tàtijọ́, ẹ rí wípé ohun gbogbo sì wà pẹ̀lú Ọlọ́run ní ṣíṣe. Ọjọ́ Thursday on the 26th òun náà ni Women's Day, ọjọ́ àwọn obìnrin rere, ní aago 7 alẹ́ títí di aago 10 òun náà ni ìpàdé àdúrà tiwọn náà. Ọjọ́ Friday gangan ni ìṣọ́òru Prophet and Prophetess Night, ìṣòro àwọn wòlíì lọ́kùnrin àti lóbìnrin, níbi tí àwa aríran alálàá à ń gbóhùn ní àwájẹ́ ìránṣẹ́ Ọlọ́run, níbi tá ti pàdé tí wọ́n ti máa gbàdúrà fáwọn èèyàn, tí wọ́n ti máa fi ẹ̀mí bá àwọn ènìyàn rìn láti tú ìdè láti já ìdè. Pẹ̀lú àwọn bàbá wa náà wọ́n wà níkàlẹ̀ níjọ́ náà. Ọlọ́run ọba, Ọlọ́run ọ̀ṣọ́fà, ó ń ṣe bẹbẹ bíi ìsàtijọ́ táwa náà bá súnmọ́ tá a bá sìn. Ìyẹn ní ọjọ́ Friday aago 9 alẹ́ títí di aago 2 ìjájí. Òun náà ni ìṣòro Prophet and Prophetess Night yìí, ìyẹn nínú ìjọ Ọlọ́run ìjọ wa CCC Shalom Parish 133 Copeland Road ní Peckham. Níbẹ̀ náà ni ó ti wáyé. Ẹ jẹ́ kí gbogbo akásúyá àyà kó tó wá di ọjọ́ Sunday gangan, ọjọ́ ìkórè gangan, ìyẹn ní on 29 October ní aago 1 ọ̀sán. Òun náà ni ìkórè ó bẹ̀rẹ̀ ní St Mary Banqueting Hall 305 Camberwell New Road London SC5 OTF. Níbẹ̀ náà ni ó ti wáyé. Lẹ́yìn tí ìkórè bá tán náà látàbàṣá, gbogbo wa pátápátá náà ni à ń pè wípé kí a darapọ̀ mọ́ wa níjọ́ náà. Ojú òpó wa sì wà ní ṣíṣí fún ẹ̀yin èèyàn wa láàrin ìṣẹ́jú bíi 10. Tí ẹ bá fẹ́ kí àwọn bàbá wa kó fàdúrà ràn yín lọ́wọ́, tí ẹ bá fẹ́ àdúrà látẹnu àwọn wòlíì wa, àwọn bàbá wa ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin náà lè pè wọlé sórí studio number wa 074 59 35 3799 074 59 35 3799 àti pin yẹn sójú òpó. Ẹ̀yin náà lè pè wọlé. Àwọn tá a fẹ́ pè láti Europe, láti Nàìjíríà ni a lè pè sórí WhatsApp wa fún àdúrà látẹnu àwọn bàbá wa, tí mo sì ní ìgbàgbọ́ wípé tí wọ́n bá ti wí bẹ́ẹ̀ náà ni yóò sì rí. A lè pè sórí +44 74 59 35 3799 +44 74 59 35 3799. Òun náà ni a lè pè sí fún àwọn bàbá wa bóyá fẹ́ àdúrà. Studio number wa ó ti wà ní ṣíṣí. Ẹ̀yin náà lè pè wọlé fún àdúrà kó tó di pé a máa yọ̀ǹda àwọn bàbá wa lórí ètò. Ojú òpó wà ní ṣíṣí, ẹ lè pè wọlé. Má jẹ́ ìjìyà láyé. Ṣẹ́rú láyé mi o. Má jẹ́ ṣàánú bàtà fẹ́lẹ́. Má jẹ́ kí ìràwọ̀ mi, má jẹ́ kí ìtàsán mi wọlé. Orí ọlá ni mo yàn ní ìkúnlẹ̀ mi o. Orí adé ni mo yàn lákọsẹ̀ wáyé o. Àmọ́ bí mo bá mọ̀ fáyé lè ṣẹ̀rù bà mí, bá ti fa àwọn ọ̀run ìràwọ̀ mọ́ra o. Orí mi o. Ẹlẹ́dàá mi gbóhùn mi, ìrẹ̀ mi mò ń pẹ́ o. Má jẹ́ ìjìyà láyé. Má jẹ́ wáyé bí aya ìwà o.
ká mọ̀ ṣe kó bàtà fẹ́gbẹ́ wa ká mọ̀ ṣerú ẹgbẹ́ wa ojú òpó wa ó wà ní ṣíṣí tá a bá sì fẹ́ pè wọlé kí àwọn bàbá wa bẹ̀yẹ fẹ́ kọ́ fàdúrà ràn yín lọ́wọ́ fún ohun kan tàbí ìkejì studio number wa 07459353799 náà lè pè sí 07459353799 òun náà ni a lè pè sí bóyá wa náà fẹ́ ẹ̀bẹ̀ àdúrà látẹnu àwọn bàbá wa a lè pè láti Nàìjíríà ní tàbí láti Europe a lè pè sórí WhatsApp wa +447459353799 òun náà ni a lè pè sí àwọn bàbá wa tí wọ́n wà níkàlẹ̀ àwọn náà ni Superior Evangelist Prophet Olúṣọlá JP àwọn ní olùṣọ́ àgùntàn CCC Shalom Parish tó wà ní Peckham 133 Peckham Copeland Road ibẹ̀ náà ni wọ́n fi kalẹ̀ sí níbi tí ìjọ Ọlọ́run wà tí Ọlọ́run ti ń túdè tó ti ń jáde tó sì ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àwọn náà ni wọ́n kalẹ̀ iná wà níkàlẹ̀ tẹ̀ ń wò yìí yàtọ̀ sí ọjọ́ ìkórè yìí bàbá wa kó tó di pé màmá yọ̀ǹda yín normal service wa ní ọjọ́ Sunday àwọn ìsìn wa ní ilé ìjọsìn wa àwọn ọjọ́ wo ni a fi ń ṣèsìn àti aago tí wọ́n ń bẹ̀rẹ̀. ọjọ́ Wednesday ọjọ́ àánú ó bẹ̀rẹ̀ láti aago 7 dídé aago 9 ọjọ́ agbára ti ṣe ọjọ́ ńlá tí a máa ń ṣiṣẹ́ fún àwọn wòlíì a máa ṣẹ̀sìn láti aago 7 di aago 9. ìyẹn ní ọjọ́ Friday. ní ọjọ́ Friday tá a bá wá ṣe tán a wá pe àpèjọ àwọn wòlíì láti ṣiṣẹ́ fún àwọn wòlíì láti lè sọ agbára wọn di ọ̀tun ìyẹn máa bẹ̀rẹ̀ tí ẹ̀sìn bá ti parí nǹkan bí aago 10 títí nǹkan bí aago 12 àbọ̀. ìyẹn normal service wa ní during the week ìyẹn tó bá di ọjọ́ Sunday la máa ń bẹ̀rẹ̀ nǹkan bí aago 11 máa parí ti aago 3 ọ̀sán ó dẹ̀ sì ń lọ bẹ́ẹ̀ bọ́lọ́ ti bá ràn wá lọ́wọ́ ó tún ní bẹ́ẹ̀ lórí bí ẹ̀mí bá ṣe darí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ̀lé lómi adébẹ̀yà ní dáàdi ẹ̀ láago 2 máa ṣe tán dáàdi ẹ̀ láago 3 ṣùgbọ́n bí ẹ̀mí bá ṣe darí àbí mọ̀mọ́ pàmì ló darí aládùúrà iṣẹ́ ẹ̀mí la dẹ̀ ń ṣe kọ́lọ́dún ẹ̀kọ́ ràn wá lọ́wọ́ ló máa fi wá sílẹ̀ àwọn ìgbà míì tẹ́ bá fẹ́ rí mi ó máa depend lórí appointment ẹgbẹ́ ọ̀pọ̀ yín ṣe mọ̀ pé èmi náà ń ṣiṣẹ́ mo ṣiṣẹ́ ara lọ́wọ́ ṣùgbọ́n tẹ́ bá ti pè ní àsìkò yẹn màá yan táì tó yẹ pé mo wà available tí mo lè rí àyè màá rí yín màá dẹ̀ ṣe àdúrà fún yín àwọn nǹkan tó bá ń da yín láàmú tó yọ ẹlẹ́nu Ọlọ́run wa ṣe àá ṣe ìtúsílẹ̀ ọkàn yín á sì balẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pọ̀pọ̀ ti wá wọ́n sì ti rí ìyanu Ọlọ́run a sì ti ń ṣe bákan náà ẹ̀mí Ọlọ́run sì ń dúró tiwa kò lè dágbére fún wa mo fẹ́ kẹ́ fi èyí tọ́ Ọlọ́run wò nínú ìgbàgbọ́ pé with God all things are possible ilé ìjọ fúnra where God answer prayer through faith and patience tá a bá lè dúró ṣinṣin tá a bá ní gbàgbọ́ tá a bá dẹ̀ mọ bí tá a lọ ẹ tí ò ní sùúrù kò lè rí ìyanu Ọlọ́run á ní sùúrù á sì ní gbàgbọ́ pẹ̀lú sùúrù àti gbàgbọ́ yìí ni Ọlọ́run fi máa ràn ẹ́ lọ́wọ́ tọkàn wọn náà fi bá rẹ̀ pé Olúwa sọ ò ti ṣiṣẹ́ yìí ọ̀pọ̀ ìgbà ló ti ṣẹlẹ̀ nínú Bíbélì tá a ti gbọ́ ní Abrahamu láìsíkè àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbẹ̀ ṣùgbọ́n síbẹ̀ ìyanu náà ṣẹlẹ̀ at last ọkàn wọn sì balẹ̀ bẹ́ẹ̀ ni tí náà yóò sì lágbára Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́. àmín táwọn èèyàn bá fẹ́ pè yín lẹ́yìn ètò yìí bóyá wọ́n fẹ́ pè yín fún àdúrà àbọ̀ tí ẹ fẹ́ wá nọ́mbà wo ni wọ́n lè pè yín sí. 07958 477 350. ẹ rọra bá mi pè dádì torí fún àwọn ènìyàn wa nílé mò ń bọ̀ ẹ dákun mo fẹ́ tẹ̀ jáde kí àwọn èèyàn wa náà rè kí wọ́n lè rí àwọn bàbá wa wọ́n fi nọ́mbà wọn sílẹ̀ fún àwa tá a bá fẹ́ pè wọ́n bóyá lẹ́yìn program yìí tá a bá fẹ́ pè wọ́n fún àdúrà tó jẹ́ pé a fẹ́ pè sórí ètò tá a bá fẹ́ pè wọ́n nọ́mbà wọn tá a lè pè sí nìyí ó yá bàbá mi. 07958 07958 477 350. 350 òun náà ni ẹ lè pe àwọn bàbá wa sí 07958477350 òun náà ni ẹ lè pe àwọn bàbá wa sí bóyá ẹ̀yin fẹ́ ẹ̀bẹ̀ àdúrà ni ẹ ti ẹ̀fẹ́ rí wọn fún nǹkan kan ni àbẹ́yìn ní nǹkan kan tó ń gbé yín lọ́kàn tó jẹ́ wípé ẹ̀ ń wò wípé báwo lẹ ṣe fẹ́ ṣe abẹ́ ní ẹ̀bẹ̀ àdúrà lórí nǹkan kan a lè pe àwọn bàbá wa sórí nọ́mbà yìí òun ni mo ti tẹ̀ síta yìí àwọn bàbá wa wo ni Ṣọlá nọ́mbà wọn nìyẹn 07958477350
7350 òun náà ni a lè pè wọ́n sí. ìjọ ọlọ́run alààyè ìjọ wọn wà ní nọ́mbà 33 Copeland Road 133 Copeland Road London. kí ni postcode yẹn bá mi? SE15 3SN. ẹ bá mi pè láti bẹ̀rẹ̀ dádì. 133 Copeland Road Peckham Rye SE15 3SN. tẹ́ bá ti dé Peckham Rye station ẹ̀rí Copeland Industrial Unit ibẹ̀ gangan ní 133 Copeland Road wà. Second floor block C ni mo wà. bàtìrí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu tọ́lọ̀ ti ṣe láyìíká. ẹ bá ti wọlé ẹ kọ́ńpáàlì ńlá ni ẹ bá ti bèrè block C wọn á fún yín hàn. second floor ẹ máa bọ̀ lókè ọkàn yá sì balẹ̀ ní gbogbo ìgbà tẹ́ bá fẹ́ rí mi tẹ́ ẹ ti pè pẹ̀lú ògo Ọlọ́run Olúwa yóò yanjú ọ̀rọ̀ náà. kì í ṣagbára wa bí kò ṣagbára Ọlọ́run Ọlọ́run dúró tì yín o ilé yín á dẹ̀ rojú ọ̀nà yín aráyè ẹ ṣé mo dúpẹ́. àmín ẹ ṣeun bàbá mi Olúwa máa ṣàgbára dọ̀tún o Olúwa túbọ̀ máa tún tẹ̀síwájú oore ọ̀fẹ́ Ọlọ́run náà tẹ́ fi fún wa lẹ́nìí mo mọ̀ wípé àjẹmọ́nú náà ló máa jẹ́ fún gbogbo wa àtàwọn tó ń gbọ́ wa àtàwọn tó ń wò wá ní ilé. ká ẹ tó lọ bàbá mi lórí ètò ọ̀rọ̀ èmi náà ní ìdí àdúrà ilé iṣẹ́ ìbílẹ̀ rédíò náà ní ìdí àdúrà fàdúrà àwa náà lọ́wọ́. Ọlọ́run alágbára tó gbé ilé iṣẹ́ ìkalẹ̀ kábíyèsí ó ní ìdí kan àbí méjì tó fi gbé kalẹ̀ fún wa fún ọ̀rọ̀ ìpè àti ikọ̀ àwọn àyànfẹ́ Ọlọ́run Olúwa gbàdúrà sí ilé iṣẹ́. àmín Jésù. ọmọ rẹ̀ ṣakitiyan láti polongo ọ̀rọ̀ rẹ̀ ni kí gbogbo ayé kó lè gbàgbọ́ ìkéde ló ń ṣe jẹ́ nípa ìkéde tó ṣe májò kábàámọ̀ lé lórí ọ̀rọ̀. àmín Jésù. máa kó fi ọmọ di àmín. máa kó fi ọkọ di àmín. ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ náà bí àwọn ẹni ìṣáájú extra fojú rí àánú Ọlọ́run pàdé gbọ́ àwọn èèyàn lórí ìṣípayá Ọlọ́run tó kọ́ sí balẹ̀ àwọn obìnrin eré jẹ́ níwọ̀n ìgbà tó ti gbé kalẹ̀ báyìí má jẹ́ kó túká mọ́ lọ́wọ́ náà. àmín Jésù. má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ sí Ọlọ́run. àmín Jésù ogun mi ìmọ̀ ọmọ má jò ṣẹlẹ̀ sí. àmín mo Jésù. ti wà tẹ́lẹ̀ mi ò sí mọ́ kò ní ṣẹlẹ̀ sí. àmín. ọlá yóò máa pọ̀ sí. àmín. inú yóò sì máa dùn. àmín. ìlú yóò máa bùkún fún yín. àmín. ẹ máa rí tajé ṣe. àmín. iléeṣẹ́ yóò wá ní jóná o. àmín. kò ní dá elédè rú. àmín. ọkàn yín á balẹ̀. àmín. ìlú yóò dá ọmọ sí. àmín. Ọlọ́run tó ní àkókò yìí mo fi àkókò ìtọrọ lórí ọkàn olùgbàdúrà fún wọn. àmín Jésù. ohun tó gbà ṣe lára wọn olùwàtúwọ̀ máa ṣe fún wọn. àmín Jésù. Olúwa Ọlọ́run ó ti gbé wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ ti Kristi alààyè ni ó máa sìn Ọlọ́run òkú ò lè sìn ọmọ yẹn ká dúró kó òjijì àmín Jésù. wọn lẹ́rẹ̀ kó rọ̀gbà yẹn ká gbogbo Olúwa búyọ lára àmín. yìí Jésù Olúwa wa àmín. orí ọ̀fẹ́ bàbá mímọ́. tí ọmọ tí ọlọ́rọ̀ yìí mọ́ mímọ́. Olúwa kó gbàdúrà fún yín àmín. Olúwa kó gbàdúrà fún ẹ̀tẹ́ gbọ́ mi àmín. gbogbo orí tẹ bá gbé ọ̀rọ̀ ayé gbà kẹrí àánú Ọlọ́run àmín. kẹrí fún Ọlọ́run àmín. kẹrí sí Ọlọ́run àmín. kórè náà tó ń bọ̀ Ọlọ́run kó lọ́wọ́ kó dúró tì wá àmín. gbogbo ayẹyẹ aṣeyẹyẹ àwọn atikiyẹ àwọn ọ̀nà tábẹ́ gbégbà kọ́lọ́dún ẹ̀ kó fún wa ṣe àmín. kọ́lọ́ kó sì ràn wá lọ́wọ́ àmín. Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù. ẹ ṣé gan ni bàbá wa ẹ má jẹ́ ká gbàgbé gbogbo ẹ̀yin èèyàn wa à ń fi àsìkò yìí àfi ń pè yín síbi ìkórè ti ọdún yìí ìkórè ọdún kẹẹ̀ẹ́dógún tí ìjọ CCC Shalom Parish ẹ má jẹ́ ká gbàgbé àwọn ìsọjí wa on the 25 ní revival wa lọ́jọ́ Wednesday láago 7 dáago 9 ìyẹn nínú ìjọ wa ní Copeland Road ní Peckham ọjọ́ Thursday 26 of October ní aago 7 sí aago 10 lẹ́ni Women's Day tí ìpàdé àwọn obìnrin ẹ jẹ́ ká wá gbogbo wa náà là ń pè ọjọ́ Friday ní ìṣòro Prophet and Prophetess Night láago 9 alẹ́ títí dáago 2 ìdájí gbogbo wa pátápátá òun náà ni à ń pè ẹ jẹ́ kí àwa náà ká wá gborí ọ̀fẹ́ Ọlọ́run ọjọ́ Sunday on the 29th of October òun gan ni ọjọ́ ìkórè gangan tí gbogbo wa ó ti fẹ́ ayọ̀ fi jó tá a fi gbáre lọ́wọ́ Ọlọ́run èyí tí àkórí rẹ̀ ń jẹ́ endless grace orí ọ̀fẹ́ tí ò lópin Ọlọ́run nìkan náà ló lè fún yàn òní bàbá wa ṣe ń pè wá pé káwá gbà á káwá bu omi mu nínú omi orí ọ̀fẹ́ yìí bàbá wa pè wá lọ́jọ́ náà pẹ̀lú gbogbo ìjọ Ọlọ́run pátápátá ìyẹn ní St Mary Banqueting Hall 305 Camberwell New Road London SC5 OTF níbẹ̀ náà nìkórè ó ti wáyé ìyẹn ní Camberwell
road gbogbo àná la mọ̀ níbi bus garage yẹn lójú títì báyìí àti rí St Mary banqueting hall yẹn aago kan náà nìkórè ó bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa ká wá fìdùnnú fayọ̀ gbàdé lọ́wọ́ Ọlọ́run ká múra ká dúró dẹ́dẹ́dẹ́ kínú wa kó dùn kájọ wá gborí ọ̀fẹ́ àwọn bàbá wa náà á bá wọn ní kalẹ̀ níjọ́ náà tí wọ́n ò sí wa níjọ́ yẹn pẹ̀lú ijó àti ayọ̀ àti ìdùnnú gbogbo apátá là ń pè lẹ́yìn yẹn náà ni bàṣá yóò tẹ̀lé nígbà tí a bá parí ìkórè gbogbo apátápátá là ń pè ẹ má jẹ́ ká gbẹ̀yìn ìjọ ẹ má jẹ́ ká ròyìn ẹ̀ fún wa o Olúwa Ọlọ́run ìkórè yóò kórè ayọ̀ fún gbogbo wa pátápátá lógo Ọlọ́run ọba ẹ jẹ́ kí n tún sáré ròlù jíǹgù wa náà kó tó di pé àmọ̀dágbére. I don't harvest Thanksgiving. Oh yes, harvest of His endless grace. CCC Shalom Paris inviting everybody be our special guest. I don't harvest Thanksgiving. Harvest of His endless grace. CCC Shalom Paris inviting everybody be our special guest. Oh yes, harvest of His endless grace is the theme of Adult Harvest Thanksgiving service of Celestial Church of Christ, Shalom Parish, Unit B, Block B 133, Copeland Industrial Estate, Peckham Ride, London, SE15 3SN, where God answer prayer with faith and patience. Coming up on 29th October 2017 by 1 p.m. at St. Mary Banqueting Hall, 305 Camberwell, New Road, London South East, OTF. Program of event Wednesday 25th October 7 p.m. to 9 p.m. Revival Thursday 26th October 7 p.m. to 10 p.m. Women Day Friday 27th October 9 p.m. to 2 a.m. Prophet and Prophetess Night at Church Auditorium on Sunday 29th October 1 p.m. is Thanksgiving service. Bazaar sales will follow after service. Most Shepherd Supreme Evangelist Prophet Olusola Oleye JP Olusola is the minister in charge and will be hosting everybody. For enquiries, call 0795 8477 or 079 04 33 3720. Jesus is Lord. ẹ ṣeun ẹ̀yin èèyàn wa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa nọ́mbà wọn tẹ́ lè pè sí lẹ́yìn program lẹ́yìn ètò yìí bóyá ẹ fẹ́ àdúrà kan sí méjì lẹ́nu àwọn bàbá wa ẹ̀bí ẹ fẹ́ kán gbàdúrà fún yín ẹ̀rọ nọ́mbà wọn tá a lè pè sí òun náà ní 079 bàbá rẹ tí wọ́n mi pè lẹ́ẹ̀kan sí fáwọn èèyàn wa. 079 58 477 350. òun náà ni àwọn nọ́mbà bàbá wa tẹ́ lè pè sí nọ́mbà àwọn nìyẹn tẹ́ lè pè sí lẹ́yìn ètò tẹ́ bá fẹ́ àdúrà ẹ ṣeun o àwọn èèyàn wa tí wọ́n tún fi kọ́mẹ̀ntì ránṣẹ́ ẹ ṣé 07958 47 7350 náà ni ẹ lè pe àwọn bàbá wa sí ẹ ṣeun Pastor Victor Olúṣẹ́gun àṣókè ẹ ṣé o àwọn náà wọ́n kí bàbá wa bàbá ẹ bá mi dágbére fún àwọn èèyàn wa kẹsì bá mi fi wọ́n sábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. ẹ ṣé mo dúpẹ́ fún yín fún gbígbọ́ ètò yìí mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tó fún wa ní àǹfààní láti wá polongo ọ̀rọ̀ Ọlọ́run lórí afẹ́fẹ́ Ọlọ́run náà yóò dúró tì yín mo fi oore ọ̀fẹ́ Ọlọ́run mo fi dúró tì yín ní wákàtí ọ̀wọ̀ yìí mo gbé sí abẹ́ ààbò àti Ọlọ́run iṣọ́ rẹ̀ kí o máa ṣaláàbò yín kí o máa bá àánú pàdé kí o iná máa dùn nǹkan yanu àgbà yanu tó lọ́wọ́ fẹ́ ṣe kò ní dìbàjẹ́ ayé ò ní dín lọ́wọ́ tó ní dé lọ́nà àti wọnú ògo rẹ̀ lọ àníṣe ni àwátì àníṣe ni àwárí ọkàn yín á balẹ̀ ló á sì dá ọmọ sí àlàáfíà fún yín Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù ẹ ṣé wa dúpẹ́ o ẹ̀yin èèyàn wa ó dìgbà kan náà á máa retí inú kórè o ẹ ṣé àdúpẹ́. àmọ́ bí wọn Ọlọ́run bá ṣì ń jọ́ lọ́rùn iṣẹ́ rẹ̀ rèé kó máa ṣe lọ. má jẹ́ jìyà láì.